látọwọ́ bàbá àròpọ̀ ire látọwọ́ bàbá àròpọ̀ ire Yorùbá Kingdom TV ètò aládùnmarè òye ó yá jẹ́ àjọgbọ́ ètò ọlọ́gbọ́n ni Yorùbá Kingdom TV ètò ọlọ́gbọ́n ni látọwọ́ bàbá àròpọ̀ ire. Ètò alárinrin lórí afẹ́fẹ́ ìgbélárugẹ àṣà ilẹ̀ wa ló jọ wọ́n lógún jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jọ wọ́n lógún ìwọṣọ wa nílẹ̀ Yorùbá ìsọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá gbígbé ìtàn ilẹ̀ Yorùbá ga o lètò yìí dá lórí òmìnira ilẹ̀ Yorùbá ló jọ wọ́n lógún kápolówó ọjà kájọpọ̀ gbájẹ lórí ètò wọn. Ìṣe ètò tó mọ́pọ́n wá lórí ètò wọn lẹ ti máa gbọ́ ọ̀rọ̀ àgbọ̀dúnú lórí ètò wọn látọwọ́ bàbá àròpọ̀ ire nílùú Amẹ́ríkà bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́tọ̀ yìí o lórí afẹ́fẹ́ every Wednesday 6:30 a.m. Nigerian time ìyẹn Lagos time bó bá wá dọjọ́ Sunday 6:30 p.m. náà ń bẹ̀rẹ̀ ètò yìí látọwọ́ bàbá àròpọ̀ ire ẹ kú iṣẹ́ ọpọlọ ètò yìí ò ní bàjẹ́ o. Yorùbá Kingdom TV ètò rere. Alex Ìṣọ̀lá ló ní kẹ́ gbọ́ ètò yìí lórí Facebook lórí TikTok àti YouTube every Wednesday and Sunday Yorùbá Kingdom TV. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila èyí mẹ́ta fò sálẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáré ní kéètì. Ajá ọgbẹ́ láṣẹ díẹ̀ ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó mu tí bàbá mi mú kọ. Ṣé bómi gbóná ní gbogbo àjọ ń rìn? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Sótán. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó wọ súùtù bàbá mi wọ kẹ̀mbẹ́. Ṣé báṣọ ni gbogbo wa jọ ń wọ̀? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè orí. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bọ̀. Good morning, ma.
gbẹ́sẹ̀ ní gbogbo wa fi túlẹ̀ àjọbẹ̀ la ṣe nìyẹn ló lè o. Good morning sir. Àdúgbò mọ̀ gbọ́ yìí náà. Good morning ma. Àdúgbò mọ̀ gbọ́ yìí náà. Good morning sir. Àdúgbò mọ̀ gbọ́ yìí náà. Good morning ma. Àdúgbò mọ̀ gbọ́ yìí náà. Ibi máre máa yára gbé ilẹ̀ mi lárugẹ. Ẹlẹ́yìn òní tìjú ọmọ ní fọwọ́ òsì ju ẹlẹ́wà. Ẹlẹ́yìn òní fi síbi jẹyọ, wọ́n máa fi ìrẹ̀lẹ̀ kẹ́ni ó bá jù mí lọ. Ẹbí mo ra àwọn èèyàn mi, máa yára sọ èdè mi sí. N ò ní máa dìbò fún ẹ, mo nífẹ̀ẹ́ èdè mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi. Àwọn èèyàn mi ti dára tó. Mo nífẹ̀ẹ́ èdè mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi, mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi. Ibi orí dáni sí ibẹ̀ là á gbé. Àwọn èèyàn mi ti dára tó, wọ́n ti dùn tó. Gbogbo ẹ̀yin tí ẹ fàdúà tẹ fi ran bàbá àròpọ̀ rere lọ́wọ́. Òjòjò ṣògùn ara ògún ò le. Ẹ ò pé mi ò tí ì wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ àtùpà ire tá ń illuminate brighter future. Àdúpẹ́ o, ọpẹ́ wa, olóore wa àdá ìdátán. Ẹ̀yin ìyá mi dáadáa, ẹ̀yin mánímání màyànmàyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́lọpẹ́ èjìká, aṣọ ìbárí gẹ̀rẹ̀dẹ̀ lọ́rùn irú àwa yìí ni. Ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n ń fàdúà ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ kinní kan kó yé gbogbo wa o. Kéèyàn kan wá pé irọ́ ni èèyàn lè ṣòjòjò. Èèyàn lè ṣòjòjò dáadáa. Ẹ̀gbọ́n gbà tí Jésù Olúwa sọ fárákùnrin pé kó máa mu wáìnì díẹ̀díẹ̀ nítorí àìlera rẹ̀. Lákòókò tí wẹ́dà bá ti ń pàwọ̀dà nílùú òyìnbó, a máa ń pe kinní kan ní flu, yóò máa fẹ́ káàkiri. Ara kìí sì ṣòkúta. Asásókè jànjàn, kòókòó jànjàn. Ọpẹ́lọpẹ́ àwọn tí mo máa ń lò tẹ́ máa ń rí lẹ́ẹ̀mí tí máa ń gbé jáde bíi pé ká lo àgbo. Kéèyàn jí láàárọ̀ kùtù kó fún ọsàn, kó fún sínú omi, kó fi omi gbígbóná kó fi jónú láàárọ̀, kó má kó jẹkújẹ. Kéèyàn má sọ pé Mr Biggs, Mrs Big lòun ó bá lọ tí ó lọ máa jẹjẹkújẹ. Àwọn nǹkan wọ̀nyí ló ràn mí lọ́wọ́. Ẹ rí, ojú mi tún jọ tọmọ tuntun sí. Àbí mo parọ́ ni? Ẹlòmíì ó kò sọ pé àbí bàbá yìí ń lo tàgbàdèwe ni, àbí ọkùnrin yìí ń lo àbó lo kí náà ti ń pè é, ṣé ó lo powder ni? Bójú mi ti rí nù. Àwọn kan tiẹ̀ wò mí títí wọ́n ní bàbá fresh. Mo ní lágbára lọ́wọ́ Olódùmarè, gbogbo ẹ̀yin tí tẹ́ ẹ wà lórí àketì àìsàn, k'Olódùmarè kó bá mi gbé yín dìde. Bí Olúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ ti ń bẹ láàyè. Mo kí yín ẹ káàbọ̀. A jọ ṣètò lónìí ni. Ìyá mi Adiat Àró, mo kí yín o. Ìyá mi Olúbùnmi, ojú ò ní tì yín. Ibikíbi tẹ́ bá ti darapọ̀ mọ́ mi, ẹ ṣáà máa jẹ́ kí n mọ̀, kémi náà kí n máa nítorí pé èèyàn ká kí ẹni tó rí ni tó gbọ́nmú. Èèyàn ni ò tiẹ̀ wo ibi tá a wà, àbí? Ká kí àwọn èèyàn wa dáadáa, àwọn tí wọ́n ṣúgbà ilẹ̀ Yorùbá. Ẹ ṣé o, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ bílùú Amẹ́ríkà ṣe le tó yìí, tẹ́ ṣì rántí àwọn tó wà nílé. Wọn ò ní gbòkú yín padà sílé tọmọtọmọ lágbára lọ́wọ́ Olódùmarè. Mo kí yín, ẹ ṣeun. Ẹ kú ìtọ́jú àwọn tí ń bẹ nílẹ̀ Yorùbá. Nǹkan le pọ̀. Kí n tó bọ́ sí agbami ètò tí mo mú wá lónìí, mo fẹ́ ṣe ìkìlọ̀ kan, mo sì fẹ́ kẹ́ jọ̀ọ́.
kẹ́ bá mi fi ṣọwọ́ sáwọn èèyàn yín. N ó mọ mí kanlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kì í ṣe pé gbogbo ara òun sì ṣe, nítorí pé mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi, mo nífẹ̀ẹ́ èdè mi. Bí n bá sì fẹ́ wúkọ́ láàrin ẹ̀, ó ṣeé ṣe kí n pa máíkrófóònù. Ìyá sọ yẹn lẹ̀. Omi wọ́n ń kígbe nílẹ̀ Nàìjíríà wípé omi, ìjì, storms náà ń pè é, ó pọ̀. Ìlú tèmi nílùú Oǹdó, nígbà tí wọ́n sọ̀rọ̀ pé omi máa jà ní Nàìjíríà, wọn ò pe Oǹdó sí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà ń bẹ nílùú Oǹdó. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òjò náà pọ̀ tó jẹ́ pé àwọn èèyàn kígbe. Omi ti fẹ́ gbé àwọn èèyàn, ó ti fẹ́ gbé apá ibìkan lọ. Ẹ wò ó ní. Adéyínká Fápẹ̀tù road 1 lẹ́yìn St. Monica. Adéyínká Fápẹ̀tù road 1 lẹ́yìn St. Monica. Yẹrí ilé lẹ́wọ̀n yìí. Òun ló lọ sí ẹ̀yìn Exporter, òun ló lọ sí Exporter hotel. Ṣẹ́rí. Òun ló lọ sí Exporter hotel. Adéyínká Fápẹ̀tù road 1. Ṣẹ́rí lé. Gbogbo ṣọ́ọ̀ṣì yẹn ti wó gbogbo ẹ. Ó ti wólé ilé Ọlọ́run gan, kò respect ẹ̀. Ẹ wò ó, kinní kan bẹ tí wọ́n ń pè ní natural disaster. Ẹlòmíì ò sọ pé àjẹ́ ni, ẹni bí ní láti United Kingdom ni ìyá mi Àdìát Àrò ti ń wò mí. Lágbára lọ́wọ́ Ọlọ́run ní gbòkú yín padà lọ sílé. Ẹ bá ń báwọn èèyàn ń sọ̀rọ̀. Lẹ́yìn tí èkún omi bá dé, kinní kan máa ń tẹ̀lé táwọn èèyàn máa pé ó jẹ́ ẹ̀wà ní o, Ìgbò ti poison ẹ̀wà, Fúlàní ti dá nǹkan sẹ́wà o. N ò pé àwọn arábí wọn ń ṣe láabi, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n tí ó ń bẹ ńbẹ̀ ni pé wọ́n máa ń pe kinní kan ní àjàkálẹ̀ àrùn tí wọ́n ń pè ní kọ́lẹ́rà. Òun ló máa ń tẹ̀lé ìkún omi. Mo bẹ̀ wá o, ẹ jẹ́ kó ń kálukú ṣọ́ra. Ẹ sì mọ̀ pé ilẹ̀ Nàìjíríà bàjẹ́ débi wípé ẹlòmíì ó kàn páàkì ọ̀kadà, páàkì mọ́tò dọ̀rọ̀mì, á sì yọ̀dí chọ́ńbọ́ sójú títì, yóò sì máa ṣe gámbẹ̀. Àwọn èèyàn, ẹlòmíì á gbé nylon báàgì láàárọ̀ kùtù, ẹ rò pé nǹkan dáadáa ló gbé dání, ẹ béèrè pé kí ni ń bẹ nínú ẹ̀. K'Ọlọ́run má jẹ́ apèpèkúpè pẹ̀lú ẹnu wa, tá a ṣẹ̀ṣẹ̀ ń gbádùn. Àwọn nǹkan wọ̀nyí, ilẹ̀ Nàìjíríà bàjẹ́ débi wípé wọ́n á máa ṣe gá nílé, wọ́n ń pè ní short put, wọ́n á jù ú. Nígbà tágbàrá bá gbé gbogbo ẹ̀, yóò wá gbé káàkiri, yóò wá máa tìkẹ́tìkẹ́, àwọn yóò wá máa tẹsẹ̀ bọ́ inú ẹ̀ lẹ́gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí omi yìí ti wọ̀, àwọn kinní tá à ń pè yìí tó ti ní ìdin nínú, wọ́n á wọ ọbẹ̀ ṣùọ̀. Ẹlòmíì nígbà tó ń jẹ tiẹ̀ wọ́n yìí, wọ́n á rí búrẹ́dì tó mi ń gbé lọ tẹ́. Ìmí á bẹ́ sínú ẹ̀, á gbé búrẹ́dì, á máa yá jẹ. Inú ó bá dàrú, ọsibítù ó bá kún ṣọ́ṣọ́ṣọ́. K'Ọlọ́run ṣàánú wa. Ẹ bá ń kìlọ̀ fún àwọn èèyàn. Béèyàn bá sì ń bẹ lálàáfíà, bí àlàáfíà bá ń bẹ, ìrètí sì ń wà o. Káwọn èèyàn kan, kọ́lẹ́rà á máa pààyàn o, nípakúpa. Mo bẹ̀ wá o, mo sọ̀yún, mo dúró. N tí mo mú wá lónìí, n ò fẹ́ dá nìkan sí. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa ni. Ètò tòní, mo ti kó kinní ọ̀hún jọ, ó ti pẹ́ nígbà tí mò ń ṣòjòjò lọ́wọ́ ni. Ìlú àwọn òkú, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ìlú kan ń bẹ, àwọn òkú ní ń gbébẹ̀. Bí n bá pè òkú, kí ni Káti perú èyí o? Ìlú kan ń bẹ, ìlú àwọn òkú ni. Mo sì fẹ́ fìlú ọ̀hún, mo fẹ́ fi hàn yín. Kí ló fà á táwọn òkú fi ń gbé ìlú ọ̀hún? Kí ló sọ wọ́n dòkú? Ṣé wọ́n ti kú nínú ẹ̀mí ni, àbí inú ara náà ti kú? Ṣé wọ́n ti kú lójú ayé ni, àbí wọ́n ti kú sínú? Àbí wọ́n kàn ń rìn lọ tán ti di walking dead? Ẹ jọ̀ọ́, ẹ bá ń láìkí ẹ̀, ẹ bá ń yọwọ́ àwọn ọ̀tá, ẹ bá ń yọ́ kúrò lórí channel yìí. Ó lè gbà mí lákòókò díẹ̀, ẹ má bínú. Mo tiẹ̀ ti wá rí energy látọ̀dọ̀ Olódùmarè. Bóyá àwọn ìyá mi Olúbùnmi náà ń fàdúrà ràn mí lọ́wọ́ níbi táwọn
rẹ̀ nígbà tí wọ́n dálẹ̀. Ìlú àwọn òkú yìí, àwọn òyìnbó ni wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n kọ́kọ́ kó wọn pápá mọ́ra. Ìgbà tán kó wọn pápá mọ́ra, wọ́n wá wò wípé á ti tó àkókò jẹ́ ká máa lọ, kán fún wọn ní òmìnira tán ń pè ní independence. Nígbà tí wọ́n wá fún wọn ní òmìnira ọ̀hún, wọ́n fi ẹran fókùso ṣùgbọ́n wọn ò jọ̀wọ́ okun ẹ̀ lẹ̀, wọ́n di okun ẹ̀ mú. Wọ́n wá pe àwọn tí ń bẹ lápá òkè ọya ìlú àwọn òkú yìí wípé ẹ máa bọ̀, ọgbọ́n tẹ́ ẹ̀ ta sí rèé. Àwọn tí wọ́n sì pé ńgbà náà, àwọn òyìnbó sì ní kinní kan, ọkàn wọn tán bá ti ń dàgbà, ọkàn wọn máa ń dá wọn lẹ́bi pé iṣẹ́ ibi tẹ́ ẹ ti ṣe ẹ lọ rèé jẹ́wọ́. Mo ti rí àwọn kan tá à ń pè ní CIA tí wọ́n pààyàn káàkiri àgbáyé ńgbà náà, arílẹ̀ tó jẹ́wọ́ nu wọn. Ṣẹ́rí wọ́n ń pe kinní kan ní 911 tá à ń pè ní 9/11 nílùú Amẹ́ríkà. Àṣírí ṣẹ̀ṣẹ̀ tú wípé ibi tá ń sọ wípé World Trade Center tán blow ọ̀hún, àṣírí tútú wípé àwọn aráabí yìí tán bá ti fẹ́ ṣiṣẹ́ ibi kò sí nǹkan. Interest àwọn òyìnbó wọn kì í fi ṣeré rárá àti rárá. Ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí, ṣé ẹ ò gbàgbé ọkùnrin kan ń bẹ níjọ́ náà lọ́hùn-ún. Ọkùnrin yìí ló pé ẹ wá o, òun ti ṣe n tí ò dáa, n tí ò dáa lòún ṣe o, òun sì gbọ́dọ̀ jẹ́wọ́, òun sì gbọ́dọ̀ kà. Ta lọkùnrin ọ̀hún? Inú BBC ni wọ́n ti pè é, òyìnbó ni, òun pẹ̀lú ìyàwó rẹ̀ ni wọ́n jọ ṣe búburú láabi sí ìlú àwọn òkú ńgbà tá à ń wí yìí. N ò ní lè play gbogbo fídíò ọ̀hún tán ká ẹ mọ̀ pé ńbo mo ti rí i. Àní mò ń sọ̀rọ̀ nípa ìlú àwọn òkú tí òyìnbó, àwọn kan ti rí fọ́nrán ọ̀hún, ṣùgbọ́n nígbà tí òjòjò ṣe mí, mo wá wo fọ́nrán ọ̀hún dáadáa pé nǹkan ti ṣèlú àwọn òkú. Ọ̀pọ̀lọpọ̀ ní rìn ní ìlú àwọn òkú tó jẹ́ pé wọ́n kàn ń rìn kiri ni. Bí ìlú àwọn òkú, àwọn tí ń bẹ́nu rẹ̀ tí wọn ò bá ti kú nínú ẹ̀mí, wọ́n ti kú nínú ara. Tí wọn ò bá kú nínú ara, wọ́n ti kú nínú ọpọlọ. Tí wọn ò bá kú nínú ọpọlọ, wọ́n ti kú làákàyè. Tí wọn ò bá kú làákàyè, iye wọn ò lè ṣí mọ́, nítorí pé ìlú àwọn òkú òun la pe ìlú yìí. Àwọn wo ló kó bá ìlú àwọn òkú? Àwọn òyìnbó ló kó bá ìlú àwọn òkú. Nígbà táwọn òyìnbó wá lọ tán ṣàkóbá ọ̀hún, nǹkan kan wá ń ṣẹlẹ̀ nílùú àwọn òkú tí ò fararọ mọ́. Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ lẹ́nu àwọn òyìnbó ọ̀hún, mò ń bọ̀. And that was hosted by Mr. Mike Thompson. Yeah. You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. Ọkùnrin ní náà ń bẹ ní ìlú Nàìjíríà láti 1960. Ọkùnrin yìí béèrè lọ́wọ́ rẹ̀ wípé ní àkókò tó ń bẹ́lù Nàìjíríà tó sì dá chẹ́mchẹ́m tó tí ì darúgbó kó tó fẹ́ kúkú ìyà tó fẹ́ kú yìí, wá gbọ́ pé nínú BBC wọ́n ṣọ̀fọ̀rọ̀ ìwálẹ́lẹ́nuwò fún ẹ pé ó ṣeṣẹ́ ibi kan tó fi mú àwọn òkè ọya ń gbà náà tó ṣarún mọ́ jẹ, bíi pé ká ka sẹ́ńsọ̀ ká máa ka ẹsẹ̀, kó jẹ́ pé ẹsẹ̀ lásán ni wọ́n máa kà. Nítorí àkókò wa wọn ò ní lè play ẹ̀ tán. Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀bọ̀ torí àwọn ìyá wa ni mo ṣe ní kí n fẹnu bà díẹ̀. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics, and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well, and I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme. As I say, it was called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned three important. Is there any particular name given to your office while you were there? Just labour officer. I was a labour officer.
a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours. And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily this was because I had access to state secrets. I learned, and the Governor General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. èèyàn ìlú àwọn òkú táwọn èèyàn sì dónú ẹ̀ tán sì ń rìn ṣùgbọ́n tán ti kú sínú ihun tó fa làásìgbò nílùú àwọn òkú àwọn òyìnbó onímúsọsọrọ náà fà á tá a pè ní British ẹni tó ṣokùnfà àwọn ìjọba ó ní àwọn ìjọba yìí pàṣẹ fún pé ò lè kú òun bẹ́ẹ̀ o gbúdọ̀ parí iṣẹ́ yìí intentionally náà fi sílẹ̀ nígbà tá a bá parí iṣẹ́ ìsọ̀ tá a parí gbogbo ẹ̀ tá a pé àwọn north náà pọ̀ jù tá a sì pé àwọn náà níbò tó pọ̀ jù ìgbà náà ló tó lè kú òun bẹ̀ ṣùgbọ́n ọkàn ọkùnrin nítorí pé ó ti ń dàgbà òun pẹ̀lú ìyàwó ẹ̀ náà ń kà bòròbòrò bí ìgbà tí àjẹjọbọ ẹni èso lẹ̀. Even in 56, the northern leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections. ṣẹ́gbọ́ ẹ̀gbọ́n tó ń wí ó dáa ẹ̀yin ìyá wa ẹ má bínú ẹ jẹ́ n sọ lálàyé wọ́n ní ọdún náà lọ́hùn-ún àwọn ará òkè ọya ń pé àwa ò ní lè rúùlù ilẹ̀ Nàìjíríà o ẹ jọ̀ọ́ ẹ fi wálẹ̀ ẹ má jẹ́ ká ṣe ṣùgbọ́n àwọn òyìnbó àtìláwí ẹ ṣe. They might not join Nigeria. They might leave. ṣẹ́gbọ́ wọn ò fẹ́ darapọ̀ mọ́ Nàìjíríà. There were no industries. There's not a great deal of agriculture, some groundnuts in the north. They were not industrialized. Wọn lọ́pọlọ téèyàn fi ṣe léyìí ṣùgbọ́n tá a fẹ́ ni wípé ẹ kàn jẹ́ ká máa lọ lákòókò náà ní mo máa fi ń sọ tí mo máa fi ń sọ ń gbà mí ṣe rí àwọn àkànlè máa dẹ́bi fún àwọn bàbá tán ti kú tán ti lọ ni ṣùgbọ́n tá a bá ní ká fà á wò ká sọ lọ ká sọ bọ̀ kò síjọ́ tá a máa perí ìkòkò tá a máa perí ajá tá a ní perí ìkòkò tá a ṣe é. This wasn't very practical at all. And then it was the Governor General seemed to be thinking that the North couldn't, even if it won an election, rule Nigeria by itself. The South wouldn't stand for that. So there had to be a partner, either the Igbos in the east or the Yoruba in the west, to team up with the North. What he didn't want was for the 2 southern parties, the Igbo and the Yoruba, to team up to form the government. Because he believed the North wouldn't tolerate that and talked about leaving the federation. So as I learned, in a small way at first, but very rapidly I learned about the election fixing. And as I say, this was confirmed to me by the Governor General. He actually said that he wanted me to know the truth because he wanted me to know how much trouble I was in. You mentioned statistics, you were collecting figures. Yes. Is that for labor and unemployed people only or general? Primarily, but obviously my interest was in the population of generally. Nigeria. Yes, and Awolowo, the Yoruba leader of the Action Group, and Chief Enaharo, they too, other people were saying, where are all these millions of people in the north? Where are they? We're going up there to campaign. We want to know, And you see all these, thousands of miles of
not very developed countryside, and yet the Northerners are claiming that their voting registration figures are larger than in the South, larger, far more people up there. Well, actually, if you went through the Igbo land, Enugu and that, you saw lots and lots of people. If you went to Ibadan, again, Ibadan teeming, with millions. ẹ máa gbọ́ bàbá òyìnbó yìí nílòkè ọya lọ́hùn-ún gbà náà lọ́hùn-ún ilẹ̀ kan lọ ṣáláálú ni kò séèyàn ń bẹ̀ ṣùgbọ́n tó bá délẹ̀ Ìgbò ènìyàn lọ bí èèyàn pọ̀ lọ rẹ́rẹ́ nílùú Ìbàdàn ó pe Ìbàdàn èèyàn lọ pọ̀ lọ bí ìjàrá nígbà tí wọ́n ti wá rí wípé àwọn Haúsá kẹ̀dẹ̀ rèé ká kàn máa jobì bánu ẹ mọ̀ àwa náà àìsàn ọmọ àgbékọ̀rùn ńgbà tí wọ́n wá sílùú tiwa tá a máa ń káṣọ àjákò aṣọ fún wọn gbà náà lọ́hùn-ún ẹ̀yin tí ẹ tà wá sọ́wọ́ Haúsá yìí bálálẹ́ bá ní ó dáa fún yín aláàárọ̀ níjẹ́ ó san yín tí ń bá pẹ́ bẹ́ẹ̀ ẹ má rò pé mo sì wí o àárọ̀ lọmọ àwọn ti dàgbà báyìí ṣùgbọ́n gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ojú yín ló máa ń ṣòfò dànù. But we didn't actually see many Northerners, and obviously not many Northerners at that time came to Lagos. So this did arouse suspicion. Now, the Europeans, not stupid, we are watching what's going on in Nigeria, and we too are beginning to feel there's something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy, and it was expected that the nationalist leaders would win through. But actually, when the election results were announced by the Governor-General, before the vote was even in, he didn't count for that, he didn't wait for that. I have to tell you, the British were counting the votes, and the British cannot be trusted. They look after their friends. Loyalty is the big thing for the British. And we were friends with the emirs of the north. ṣẹgbọ́n loyalty òun ló ṣe kọ́kọ́rọ́ fáwọn ará bìrìtìkó ìní sì ń pa ẹ̀gbọ́n mi ojú tó yọ tí ò fọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀gbọ́n ẹ tún ti gbéra ẹ ti jápa ẹ tún ti fò lọ mo sì mọ̀ gbogbo fọ́nrán ọmọkùnrin yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ jáde ẹ̀gbọ́n gbọ́ ń pa ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀yin fúnra yín fẹnu yín sọ pé I don't believe in one Nigeria ṣé a rí àwọn ẹ̀tẹ́ ẹ̀ lọ ń bá ní àwọn òyìnbó yìí apanimáyọ̀dà ni wọ́n ṣùgbọ́n mo sọ ńgbà tí ẹ̀gbọ́n ṣẹ̀ṣẹ̀ wá sórí àléfà mo ní ẹ̀gbọ́n ó ní ohun tó dáa lọ́kàn ṣùgbọ́n àwọn tó kó yíra ká ẹni bí Oǹdó yonú bí kò jọ̀dọ̀ òun làwọn tẹ́gbọ́n kó yíra ká àjàjà èyí tó pera ẹ̀ ní kíná tí ń pè tán mú kúrò ní House of Representatives bí nǹkan yẹn ẹ̀gbọ́n o ẹ bójú Yorùbá jẹ́ pọ̀ kéèyàn má lè lọ́sibítù kan tẹ́ ẹ̀ tí ló máa sinmi lélẹ́yìí tẹ́ débẹ̀ yìí bó tiẹ̀ jẹ́ pé wọ́n fi ṣépè fún èèyàn á tiẹ̀ fìdí mọ́lé díẹ̀ ẹ̀ ti wá rí wípé Nàìjíríà jèkó nísìnyí àwọn tẹ́ ẹ kó yíra bẹ́ẹ̀ bá rí ìlú kan tí ń tòrò àbí organisation kan tó ń ṣe dáadáa ẹ má wo lórí ẹ wo àwọn tí ń ṣiṣẹ́ pẹ̀lú olórí yẹn mélòó lára Tinubu kí ló fẹ́ ṣe Tinubu ni gómìnà ilẹ̀ Rivers State tí wọ́n ń dàrú lọ́wọ́lọ́wọ́ ṣé Tinubu ṣé òun ni gómìnà ilẹ̀ Ìbàdàn ṣé Tinubu ni gómìnà ilẹ̀ kí náà ti ń pè Ògùn State tán bọwọ́ lùwé tí gbogbo property rà títí di bá a ṣe ń sọ iṣẹ́ kò yẹ kán ti arrest wọn ṣé Tinubu ṣé òní ó máa bá wọn ṣọ́ Oǹdó ṣùgbọ́n àwọn tí ẹ̀gbọ́n kó yíra ẹ̀jẹ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá àgbàlagbà yìí bàbá yìí ò fẹ́ wọ̀run àpáàdì
ó ní àwọn lọ́yàtì tí United Kingdom tó ń ṣiṣẹ́ ibi yìí pẹ̀lú ẹ̀ nígbà tó ń bẹ Nàìjíríà àwọn ará òkè ọya ni. We looked on people like Inaharo and Awolowo as rather dangerous people. They might even be communists. That's ridiculous, actually. They couldn't be communists in 1,000 years. But this was a sort of thing that was being said. And we were, Europeans, were getting a bit worried about all this. It wasn't quite the honest, straightforward election that ibi tí ìlú àwọn òkú ti fara kọ́pọ̀. we were hoping for. Apart from Professor Anderson and Dr. Patrick Wilmot that supported your submission on the rigged election, there were other people who also served in the colonial office in your days. I mean, who opposed to this submission? Initially, I was warned of what was going on by my senior officer, a Major Bunker. I didn't know, and I knew that the Governor-General had directed me to take all the office staff of the Ministry of Labour to help Chief Okoti Igbo in politicking in Warri. And this was most irregular, and I refused to do this. Having refused an order, I know what the drill is. You resign. I resign my post. That is the proper thing to do. What they did then was rather devious. They persuaded me to withdraw my resignation, and when I did, they sacked me. It didn't go through, but I thought this was a bit low after I'd resigned and was prepared to leave the country. This was not very nice behaviour. They later withdrew this and said that I had penalised industry and politicians. But Dr. Ezekwe went north and did as he was told, and what he was promised was this. The real power, effective power. Kọ́lọ̀ wọn ṣàánú ìlú àwọn òkú. Ìdí tí mo fi sọ ètò yìí nílùú àwọn òkú kí la ti ṣèyí sí ni wípé béèyàn bá ń bẹ láyé tí ò sí láàyè, òkú ó dáa jurú èèyàn bẹ́ẹ̀. Ìlú Nàìjíríà, àwọn tí ń rìn lọ lórí pópó tẹ̀ ń wò, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti kú. Wọ́n rìn lọ, wọ́n máa tẹ họ́ọ̀nù wọn ò ní gbọ́. Kí ló fà á? Mo máa fún yín ní àwọn nǹkan mélòó kan tẹ́ ẹ fi mọ̀ wípé ìlú àwọn òkú òun nílẹ̀ Nàìjíríà. Ta ló sọ wọ́n dòkú? Àwọn ẹni àkọ́kọ́ ni British. Àwọn náà ba ayé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n ibi tán bà á jẹ́ kù dé, àwọn Awólọ́wọ̀, àwọn Sìgì, àwọn Tàfáwò, àwọn gbé ẹjẹ́ àtúnkìní ṣe. Àwọn náà sì gbìyànjú. Wọ́n bẹ̀ sí máa bọ̀. Wọ́n bẹ̀ sí máa bọ̀. Ṣùgbọ́n mímọ̀ tí wọ́n mọ̀ kábíyèsí Olódùmarè, kábíyèsí ọ̀gbàgbà tí ó gbà láìlára àtọ́fiṣẹ́ ogun rán. Àwọn kan wá ń bẹ gbà náà tó jẹ́ pé ọmọ Yorùbá gan pàápàá náà lọ́wọ́ nínú ikú ìlú àwọn òkú. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. Tó jẹ́ igbákejì gómìnà nígbà náà ni wọ́n fi kóná ọ̀tẹ̀ náà jò. Admiral's uniform. Láì gbé láì fà. It's collecting 65 million naira a month as security money. Ẹ rántí ẹni tí ń sọ̀rọ̀ yìí, bàbá olóògbé Adédìbúnú tìlú Ìbàdàn. Nígbà tí fọ́nrán yìí jáde, kì í ṣọdún méjì, mẹ́ta, márùn-ún, mẹ́fà, mẹ́wàá sẹ́yìn, bàbá yìí ṣì ń bẹ láyé ńgbà náà. Ó lóun ó máa gba 15 million nínú owó tí ń bá ń bọ̀ nílẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ bá fún òun ó dàlúrú ni. Ṣé Haúsá ló ṣe léyìí àbí Ìgbò?
Am I not entitled to 1/4 of that every month? Yeah, that's what I'm saying. You are not mentioning 60. No, I don't want anything from him. He should go away. èyí ni sẹ́nitọ́ Rashidi Ládọjà kọ̀ nígbà náà tí wọ́n fi wẹ̀sùn sí i lẹ́sẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Adébáyọ̀ Àlàó Àkàlà tó jẹ́ igbákejì gómìnà nígbà náà ni wọ́n fi koná ọ̀tẹ̀ náà jò. ọjọ́ burúkú èṣù gbomimu ní ọjọ́ 22 oṣù kọkànlá nínú ọdún 2005 ní gbọ̀ngàn secretariat nìbàdàn àwọn ọmọ ọ̀sọ́ta kan ni wọ́n déédéé ya wọ olú iléeṣẹ́ ìjọba Alágòdì bí èṣù yajako táwọn tìbọn tàdá tóògùn wọ́n da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. ẹ jọ̀ọ́ ṣé British kápẹ́ British ti kó bá ìlú àwọn òkú ṣé British ló tún wá ṣe léyìí ṣé British ló ṣe yìí ẹ̀yin èèyàn opinion tí yín ṣe pàtàkì èmi ò dá kan mọ̀ ṣùgbọ́n ìbéèrè mi ni wípé nígbà tí British jẹ́ kílùú àwọn òkú ó fẹ̀gbẹ́ wọn gànná kí ló wá dé táwọn bàbá tó wà níwájú tán ti bẹ̀rẹ̀ ìlú orílẹ̀-èdè Nàìjíríà kàkà kí wọ́n ó jà fún ìran tí ń bọ̀ ó lóun máa gba 15 million lára allocation tí ń bọ̀ èló ló wọ̀lú Ọ̀yọ́ ńgbà náà ara àwọn tó kó bá ojúyọbọ tán kó bá gbogbo àwọn gómìnà tí ń bẹ́lẹ̀ Yorùbá ara wọn ni bàbá yìí. láyé ìgbà náà lélẹ́yìí o tá a wá ń pé ìlú ṣẹ̀ṣẹ̀ bàjẹ́. èrò wọn ni pé wọ́n fẹ́ gbẹ̀mí sẹ́nitọ́ Rashidi Ládọjà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà ìròmí wọn tó ń jó àwọn onílù rẹ̀ má pọ̀ lábẹ́ omi Alhaji Lamidi Adédùbú pẹ̀lú ìjọba àpapọ̀ àti kú ilé sí sẹ́nitọ́ Rashidi Ládọjà nígbà náà èyún Adébáyọ̀ Àlàó Àkàlà tó jẹ́ igbákejì gómìnà Ládọjà ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó ń dùn kálukú wọn o kíkọ̀ tí gómìnà Rashidi Ládọjà kọ̀ jálẹ̀ nígbà náà pé òun. ẹ jẹ́ ká wá lọ kúrò ní ti bẹ̀rù ní ìlú àwọn òkú ẹnìkan wá ń bẹ ńgbà náà tí wọ́n ń pokọ rẹ̀ ní Mashood Kashimawo Ọláwálé Abíọ́lá tó jàre ọ̀nà kakanfò ṣe é gbàgbé kí Gani Adams wọn tó fi jẹ ọ̀pọ̀ ní pé Gani Adams ń bọ̀ lọ́wọ́ ọmọ ọlọ́mọ owó níná kí inú patí ńgbà tó náà rí ìtú tí àwọn bàbá ṣe ń bẹ wájú pa Ààrẹ Ọ̀nà Kakanfò ní ń sọ̀rọ̀ ń bí ńgbà tó ń gbà ilẹ̀ Yorùbá yìí ẹjẹ́ àṣẹ báyìí tèmi wá ti ẹ̀rù wípé ẹ̀gbọ́n wa ojú tó yọbọ tí ò fọ́ Hope 93 ṣe é gbàgbé King Ibe Abiola Congress I tire for life o ẹ rántí tá a rò wípé Hope 93 ló fẹ́ gbé wá tó ní renew ṣègè lẹ́gbọ́n gbé wá fún ìlú àwọn òkú ẹjẹ́ agbọ́n tábíọ́lá sọ ọ̀rọ̀ yìí labíọ́lá sọ o tá a jẹ́ ó débẹ̀ tán fún tí ìtàn padà. Makes NNPC's accountability and assessment of efficiency almost impossible. See, there are so many layers upon layers built on this simple thing, crude oil. You don't even know whether it's oil or some mystery around it that is taking the money from the central bank. You see, I think we would demystify all these things. In my government, the daily export of crude will be published and the price at which it is sold. Ẹ̀ńtọ́ bí àwọn atiláwí inú rèé pé wọ́n bá lọ padà lọ bá àwọn onímúsọ̀rọ̀sọ̀rọ̀
tán báyé Nàìjíríà jẹ́ sọ́wọ́ irú àwọn Adédìbú nígbà náà lọ́hùn pé ẹ má bọ̀ ẹ wá gbọ́ nǹkan tọkùnrin akálòlò yìí ń sọ ẹ̀yin èèyàn ẹ mọ ìdí tí mo fi ń sọ àwọn nǹkan wọ̀nyí ni wípé béèyàn ò bá mọ ibi tí ń ti ń bọ̀ kò ní mọ ìdí tírù mi fi ń sọ wípé ọgbọ́n inú lejò fi ń gàgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà tá a pè ní ìlú àwọn òkú lálẹ́ yìí ó ti bàjẹ́ débi wípé àwọn àgbàlagbà wọ́n ń tò láti gba búrẹ́dì 500 naira wọ́n sì ń tira wọn ṣubú. Ayé o! You see, the issue of planned implementation is simple. You see, public things are not private. We have National Assembly now. They will do their job. They review the expenditure of government and will hold public hearing. We will no longer be hearing of monetary circulars from central bank without the bankers being told. The bankers will have to be involved. You see, like I said, every effort has been made in the past to shave people's head in their absence. It must stop. I mean, it won't be allowed. I mean, the cumulative wisdom of all the bankers would have seen us out of the problem we have in this country today. But some people, they come from IMF or they come from World Bank. What do they know about Nigeria? In tí wọ́n gbọ́ rèé Bọ́lá Ahmed Tinubu nígbà tó débẹ̀ ó kọ́kọ́ lọ júbà àwọn òrìṣà abimú sọ̀sọ̀rọ̀ àtàwọn òrìṣà ajẹgórò oṣooṣo ti dé tó bá ti débẹ̀ IMF lọ máa yáwó mbẹ́ o sì lọ bowó náírà ẹ jẹ́ ṣo fẹ́ ṣàmáàkì rẹ́gísítà ẹ̀gbọ́n wa máàkì rẹ́gísítà ni ó ti lóun lówó ju Ọ̀ṣun state ìyàwó ẹ̀ náà sì ni ẹ̀wọ̀n ò nílò owó wa ẹ jọ̀ọ́ mo tiẹ̀ fẹ́ béèrè tẹ́ bá pé lóòótọ́ Tinubu nílò owó Tinubu ò nílò owó kankan mọ́ èló ló kù tí ó jẹ láyé ń wè ní ó kú o ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo Tinubu gan bí ti ń rìn gan ẹ rí wípé abẹ́rẹ́ ní ń gbèrò ó ti tún lọ gba nǹkan ẹ̀ ó ti jápa ó kàn fẹ́ mọ̀ kí rẹ́gísítà ni kì í ṣe pé ẹ̀gbọ́n nílò owó yín ìlú àwọn òkú kò sí tí bẹ́ẹ̀ fowó yín ṣe ó kàn fẹ́ jẹ ayé yẹn to the fullest ṣùgbọ́n ńgbà téèyàn bá ń jayé ńgbà míì yìí máa ń ṣayé jẹ ẹ̀gbọ́n rò pé ìlú Èkó ni bí mo sì ti ń po ṣàkun ọ̀rọ̀ yìí ó ti yí mọ́ ẹ̀gbọ́n ó ti yí mọ́ ọ lọ́wọ́ àwọn tán ní IMF tí ọkọ arákùnrin olóògbé yìí tó ń sọ̀rọ̀ yìí kábíyèsí Olódùmarè pé kí náà máa ń pa Nàìjíríà tẹ̀ wá ní IMF yìí fífi FF ṣùgbọ́n èmi wò wípé kí irú Tinubu tó jàjà pẹ̀lú Nàdẹ́kò kó wá máa wò wípé kí ìlú sì máa dàrú lójú ẹ̀ àwọn àgbàlagbà wọ́n máa fi 500 naira máa lọ fi kálọ̀ máa fi bá wọn sùn kí wọ́n ó tó lè bọ́mọ. Ipò tẹ́ ẹ bá àwọn nǹkan ńlẹ̀ ẹ sì ń ṣàyà bí òkè. Àwọn tó kọ in tí ojú ẹ̀gbọ́n wa ojú tó yọ bọ́tù ò fọ́ àwọn tó kọ nǹkan tó kà ní ọjọ́ wo nu on the 1st tán kọ́ ó yẹ kí wọ́n lọ bọ́ sínú kànga ni ẹni tí ó kọ right up fún ẹ̀gbọ́n mi ojú yọbọ tí ò fọ́ ó yọ kẹ́kẹ́ ní ọ̀hún kó lọ hàǹgì ara ẹ̀ kó para ẹ̀ dànù nítorí bí ìlú bá rí bẹ́ẹ̀ yẹn kéèyàn ó sì kọ̀kọ́ kúkọ kó sì máa kàkàkùkà ojú gbà méjì Yorùbá wọ́n ṣe o. You see, the most brilliant doctor in Norway might not have seen malaria in his life. So bringing him here and imposing him as a medical director is like sending everybody to the grave. You see, I think all that nonsense will stop. And rely on Nigerians to keep Nigeria running. Ìtọ́pa Káṣímáwò Ọláwálé Abíọ́lá òun lè gbọ́ lẹ́nu ẹ̀ lálẹ́ yìí ìtòràn sọ̀rùn àṣàǹtẹ̀nu
ìgbà tí Bọ́lá wà wò pé tó pẹ̀gbọ́n rèé ó dáa èmi ò júbà yín o ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu mo rò pé wọ́n lò smart ni nígbà tó débẹ̀ tó sì kó gbogbo ọmọ ìgbà tí kí náà pòókò ẹ̀ ọkùnrin bàbá go slow tó ń pè ní Buhari wà ń bẹ̀ àwọn kan ní Ọlọ́run o ńgbà tó kù 2 minutes tí ò kú Olúwa ó ṣe o Buhari lọ Olúwa n tó máa jẹ́ ká miss Buhari má jẹ́ ó ṣẹlẹ̀ eléyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ bá rẹ́ni sọ fún yín àwa tá a fẹ́ràn yín rèé nígbà táwọn kan ní ẹ máa kúkú ìyàkẹ́ tó dé àwa tá a tó pẹ́ ní kúkú kankan nílé pé ẹ sì wọbẹ̀ ṣùgbọ́n lónìí ẹ dójú ti Yorùbá o bẹ́ẹ̀ bá rẹ́ni bá yín sọ̀rọ̀ ẹ dójú ti Yorùbá ò pọ̀ jù kì í ṣe tipátipá èèyàn gan lè resign kó o ní kí Boko Haram tó fi ṣigbákejì kó kúkú máa ṣe lọ ká mọ̀ pé gbogbo ẹ̀ ti dàrú mọ́ ọ lọ́wọ́ ìtàn fi pa MKO òun lẹ̀gbọ́n gbọ́ tẹ́gbọ́n wá fi yẹrí ń bẹ́tọ́ ẹ̀ẹ̀kan lọ́mọkùnrin ń kú ìtọ́ fún ọ lágbára tó o fi pé ṣọ́bṣíṣì gan tó o fi gbé orin táwọn àwọn òyìnbó tó sá lọ sọ́dọ̀ ẹ̀ tó lọ gba abẹ́rẹ́ àìkú yìí kí ló dé tí ló mú ọ tó o fi kọ the same bill kò sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ máa develop space ẹ̀ wàhálà ń bẹ́ẹ̀ lu ẹ̀gbọ́n bí ò bá rẹ́ni sọ fún ọ. efficiently and that's what it is. You see, there will be a few foreigners who will be recommended by our people, not those who will be imposed by some foreign authorities over us. We are an independent republic under God, or aren't we? Our Nigerian government. èyí tí mo tún gbédè yìí nílùú àwọn òkú ìgbà tán pa MKO Káṣímáwo Ọláwálé Abíọ́lá tán pa jẹ tán ṣe ẹ gbàgbé ọmọkùnrin kan wọ́n ń pòókọ ẹ̀ l'Àbáṣà títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí Ọlọ́run kù rọ́jú ó sì ń fi Babangida ṣẹ̀sín títí lọ ẹ̀gbọ́n o ojú yọbọ tí ò fọ́ ọkùnrin kan ń bẹ tí wọ́n ń pòókọ ẹ̀ ní Mobutu ṣé ẹ gbàgbé ṣé ẹ rántí ṣé ẹ gbàgbé Mobutu ló fàyè pọ̀n kí wọ́n pa Sankara ńgbà náà ṣé ẹ gbàgbé ẹ̀gbọ́n ṣé ẹ gbàgbé ojú yọbọ tí ò fọ́ àwọn tó yí ọ ká wọ́n gbàgbé ẹnìkan ń bẹ tí wọ́n ń pè ní ẹ̀gbọ́n mi Báyọ̀ tí ń ṣàgbẹnusọ fún yín ẹ̀gbọ́n mi Báyọ̀ kí ló dé ẹ bẹ́gbọ́n wa sọ̀rọ̀ hábà ẹ bí jìjà òmìnira yìí béèyàn bá ti wá dépò ọlá ẹ wá gbàgbé ẹ wá wò wípé kẹrin kése nípò ọlá máa wà ẹ rántí ẹkùn kan tán pé ọjọ́ tí mo máa kọ́kọ́ fojú mi gan ni Babangida mo mìírí ara Babangida dàbí pé tó o bá fi nǹkan kan báyìí yóò bẹ́ pẹ́ gbà mo kọ́kọ́ rí i ní Ògùn state waterside ńgbà náà ara ẹ̀ ń dán bíi dígí ni Babangida n ò fi yọ ó ti wọ́ ẹni tá ń pè l'Àbáṣà dà lónìí Mobutu dà lónìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ ẹnìkan sì ẹ̀ ń bẹ tí wọ́n ń pè ní Ìtìlá òun dà lónìí ẹ̀gbọ́n àrú àwa yìí àjámọ̀ kankan ṣùgbọ́n mo mọ̀ pé àwọn kan ń bẹ tí wọ́n ń pè ní state security wọ́n máa ń wo gbogbo àwa tí wàá máa ń sọ̀rọ̀ gbogbo apáta náà máa ń wò ṣùgbọ́n irú àwa yìí a fẹ́ dáadáa kíjọba Tinubu kó má forí sọlẹ̀ àwọn tó kó yíra wọn ò dáa wọn ò dáa mo ti rí ibi tán ti lọ pé pírẹsidẹǹtì tó jẹ́ wípé kò lè rìn tó jẹ́ wíṣíà ló fi ń ṣiṣẹ́ tiẹ̀ kọ́là kọ́kọ́ téèyàn ò ní lákìtìyàn kì í sì ṣe pé orí ẹ̀gbọ́n ò pé òyìnbó rẹ̀ dá ọ̀rọ̀ tó ń sọ ò tà sí ṣùgbọ́n àwọn tẹ́ ẹ kó yíra wọn ò báyé yín jẹ́ kanlẹ̀ kúrúlú torí wípé òbítíbitì owó tí wọ́n ń jí yánmọ̀yánmọ̀ játijàti judiciary gbogbo ẹ ti dàrú
ó ti dàrú o. Ha! Ẹ wo àwọn ọmọ tó jẹ́ pé ògo ọjọ́ ọ̀la ìlú àwọn òkú wọ́n ti wá dòkú nílẹ̀ àjèjì. Ó mà ṣe o. Ó mà ṣe o. Now, my sister, where they money prison, now then they talk. We dey suffer for years. See the kind food wey we dey chop. They don't turn out to slave. See children, see their mama. See where we dey sleep. See where we dey. I beg, may una help us. We need freedom. May una help us. We need freedom. We need freedom. I beg, may una help us. We need freedom. We dey suffer here 2 years. Some day 3 years. Some day 5 years. We need freedom. Nígbà táwọn tí ń bẹ lù àwọn òkú tán rí wípé àwọn náà ò tí ì kú wọ́n sì rìn òun lára wọn fi jíjápa tí wọ́n ń jápa wọ́n kàn ń já há ni wọ́n ń já há wọ́n ti já báyìí wọ́n ó já há jíjá há ẹlòmíì inú omi ṣùà inú odò ni wọ́n ń kú sí èmi ì kú sí desert egungun ẹlòmíì ni wọ́n rí pé tàlélẹ́ yìí àwọn igún jẹ àwọn èèyàn igún jẹ àwọn èèyàn ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n ń gbádùn káàkiri mo rántí ọkùnrin kan tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n nílẹ̀ United Kingdom lọ́wọ́ kò tí ì kú òun bẹ̀ orúkọ rẹ̀ á máa jẹ́ Ẹ̀kérèmọdò gbogbo yín ẹ ní lọ láláì jìyà. Bamako prison, Bamako women prison, Bola farm, freedom. We need freedom. I've been here for 2 years and how many months now? Now prison I dey Bola farm, I beg for Mali, I beg government, I beg make una. Nílùú Mali sí Nàìjíríà pẹ̀lú Malaysia ń gbà náà Malaysia wá sílẹ̀ Nàìjíríà tó wá tọrọ palm kernel ẹ máa tí wọ́n ń pè bẹ́ẹ̀ èso ọ̀pẹ ni wọ́n wá gbà pé ẹjọ́ ẹ fún wa wọ́n á kó fún wọn Malaysia ti dọ̀gá ẹ bá dèlú ọ̀hún ẹ lè máa fẹnu pọ́n títìlá Mali náà wá ń ti àwọn ọmọ Nàìjíríà mọ́lé South Africa wá ń sọ pé kọ́mọ Nàìjíríà kan kẹ́rù ìlú Ghana wá ń sọ fún ọmọ Nàìjíríà wípé àwọn ló lè ọmọ Ghana kan wá sọ̀rọ̀ mi ní ọ́fíìsì mi ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn ngbà ó ló dé láti ilẹ̀ ó ní kò pẹ́ tó ń ṣẹ̀dé ó ní Nàìjíríà don spoil our country Nàìjíríà kí ló ṣẹlẹ̀ ó ní wọ́n ń ṣe arm robber wọ́n ń ṣe kinní kan gbá kan nǹkan tán bá ti mú wọn ọmọ Ìgbò náà máa ń padà wọ́n máa ń mú jù nú wọn mo ní ó ti wá jẹ́ bẹ́ẹ̀ ilẹ̀ Benin owó ilẹ̀ Benin ti ju ti Nàìjíríà lọ ayé Nàìjíríà ti tapò ẹ̀gbọ́n ojú tó yọ tí ò fọ́ bá ń sọ fún ọ wípé Nàìjíríà wípé nǹkan ń san mọ́nà ẹ fẹ́ refresh kínní kan ẹ fẹ́ ṣe policy tí economy kínní kan ẹ fẹ́ reform economy àwọn ń tàn ọ́ jẹ ni sàǹdókù àbí sàǹdáàkà gbogbo ẹ̀ nǹkan ti dàrú o nǹkan ti dàrú èpè búkúbúkú àwọn ọmọ tó o ti pààrọ̀ kùtù tọ́ ẹ wá fẹ́ jẹ́ kí gbogbo wọn forí gbèpè bẹ́ẹ̀yàn bá nígbà kẹ́pè ńlé kò lè ran eléyìí nemesis kọjá ọ̀rọ̀ pé mo ní akẹ́pè nǹkan ti dàrú o. I need freedom, I beg God. For 1 year now, I sick. No medicine, no treatment. Now 5 years, no judgment, no freedom. No judgment, no food. I beg our brothers, no life. Ndị Igbo biko m ji aha Chineke na-ayụ na ụmụ nwa Ebonyi. Anọgo m ebe a 2 years and ọnwụghị ka o si ede anaghị akpọ m na kọtụ nothing.
I use God beg una, may una help una people. You no fit that here. Nne m so ndị Igbo biko m ji aha Chineke na-ayụ na ụmụ nwa Ebonyi. Anogo m fọ́nrán tó tẹ̀lé yìí ẹ má ń ṣèbínú mo máa fẹ́ ká lè rí díẹ̀ eléyìí tí ẹ gbà mí lójú tì púpọ̀ ìlú àwọn òkú gedegbe ni àwọn èèyàn tò ìlú tẹ́ ẹ bá ti rí tán fi òṣì tán fi bayé àwọn èèyàn jẹ́ tẹ́ ẹ bá ti wá sọ àgbàdo sí wọn wọn ó wá máa bò ó iṣu tó jẹ́ pé èèyàn lè fi àpò ní eléyìí ọ̀lẹ́dàrún pẹ̀lú tí ń yọ àwọn èèyàn lẹ́nu àtọ̀kánjúà olè ẹ wà sórí tiktok facebook kìíní kan ẹ máa tọrọ owó ẹ ní lè fàpò kẹ ẹ fi gbin nǹkan kẹ níbi tẹ̀mí wà ńlá amẹ́ríkà mò ń gbẹ̀fọ́ ẹ wà á gbogbo nǹkan lẹ fẹ́ tọrọ àwọn ilẹ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé yín ṣé fúlàní tún kẹran jẹbẹ̀ ni ọ̀rọ̀ yín òun mo pè ní ìlú àwọn òkú ọpọlọ àwọn èèyàn ò ṣiṣẹ́ mọ́ ẹ̀yin ẹ wo eléyìí rọ́bìṣì gbáà ní gbogbo eléyìí ìlú tí wọ́n bá ti ń kó oúnjẹ lẹ̀ tẹ́wàá lọ́bẹ̀ ìlú tó jẹ́ oúnjẹ tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ burúkú lé ẹ̀yin náà ń lọ ẹ lọ jẹ bẹ́ẹ̀ bá ṣe ń gé iṣu yẹn tẹ́ ń jẹ ayé yín lẹ̀ ń jẹ dànù ọpọlọ yín ti dọ́bà káì. ṣebí wo ò tí gbé ẹ gbé nǹkan tẹ máa gbé kó tó tán ẹ máa gbé sẹ́gbẹ́ kan bíbẹ̀ yẹn ni ẹ máa fẹ́ gbé tí yìí ẹ gbé nǹkan tẹ fẹ́ gbé sẹ́yìn ìgbà yẹn. màmá ní kẹta ló tẹ̀ ẹ́. gbogbo iṣu tí ń bẹ ń bẹ ò lè ju 1-2 million naira béèyàn bá wá tiẹ̀ torí èèyàn bá tiẹ̀ ti dàrú tán fèpè báyìí ayé èèyàn jà àwọn àgbàlagbà á wá pè yín tẹ́ ẹ bá mọ iṣu yìí lójú tẹ́ kó jẹrà lé wọn lórí àwọn olóṣèlú ọ̀hún ṣèbí ara wọn á balẹ̀ mo tiẹ̀ gbọ́ tí wọ́n ń fún pàpà púpú àwọn ọba ti dolóṣèlú ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. lẹ́yìn tán ti ṣeṣẹ́ àáfàá ṣeṣẹ́ wòlíì ṣeṣẹ́ babaláwo síṣu èyí wá débẹ̀ ẹ bá ẹ̀fọ̀n lábàtà ẹ ló mọmi kú ọ̀lẹ ti ba ayé ẹ̀yin ará ẹ̀yin ìlú àwọn òkú ọ̀lẹ ti ba ayé yín jẹ́. pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń kúlẹ̀ lórí yẹn orí yín máa pé. tó ti gbà ọba ti gbà ọ̀rẹ́ là ṣe bí a ti gbà ní kí bí ilé gbé torí pé wọ́n ti ó ti ọ̀sà ìwé gan torí pé wọ́n fẹ́ rí o. ṣọlá ìwé oṣù ọba ìtú bàbá ń bá èèyàn sọ má gbé. ṣe máa gbọ́ kàkàkí tẹ́mi bá gbọ́rù kàkàkí mo gbà pé kàkàkí àwọn kábíyèsí ni ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa ṣé kábíyèsí ṣé ó gbin iṣu lágbàlá ẹ̀ àbí nínú oko wa ni ẹ̀yin aráàlú ẹ máa wá gbé o ẹ rò wípé sí ọ. èmi eléyìí ti kú ní on the 1st of October eléyìí bàyànnú jẹ́ ó gbomijé lójú mi pọ̀ eléyìí
búrẹ́dì àgbàlagbà àwọn ìyá àwọn bàbá ẹ wá gbé búrẹ́dì kalẹ̀ ẹ wá ń fún wọn búrẹ́dì jẹ Tinubu o ìlú àwọn òkú ti dàrú o ìlú ti dàrú ṣíọ ó mà ṣe o. Over there, you go on me. Ẹ wo bọ́n ṣe yọ ẹgba tí àwọn ènìyàn bí ìgbà tí Fúlàní tó bá yọ ẹgba tí àwọn màálù tí ń jẹ kókó. Ẹni àbáwí ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Ẹ̀yìn àwífù ọ̀bàjẹ́ ó gbà orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Wọ́n wá yẹgba tì í nítorí búrẹ́dì ẹ̀yin náà ẹ wò wọ́n ṣíọ̀. Wọ́n ṣe o. Láì ṣábìrìn. Egba, over. Yes, okay. Ẹfun. Wọ́n ti ṣe yẹn ti kúrò bẹ́ẹ̀. What is the character? Nǹkan ti ṣèlú yìí ó dìlú àwọn òkú ṣùgbọ́n fọ́nrán tó tẹ̀lé mo ti sọ fún wa pé mo máa gbà kókò díẹ̀ ẹ má bínú ó kù bí 30 ìṣẹ́jú kí n kúrò níbi mo wà yìí. Bàbá tí mo fẹ́ fi hàn wá yìí tá à ń pòkọ rẹ̀ ní Ẹbọra Òwu mo kí yín o. Èmi wò wípé àṣìṣe ò kọ́gbọ́n. Ìgbà 3 ọ̀tọ̀ọ̀tọ̀ la fún bàbá ẹ̀ láǹfààní láti ṣàtúnṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà ológun Ọlọ́run gbé sípò. Ọlọ́run wá sọ fún mi pé ṣé ní tí mo ní òun ṣe ó yá lọ ṣẹ̀wọ̀n. Ìgbà tí bàbá padà wá láti inú ọgbà ẹ̀wọ̀n Constitution 1999 wọn ò tí òun kọ́ náà fi súwa bàbá yìí. Bàbá ti jẹ́ president kún ó tó gbó constitution náà wá. Constitution náà dé tán. Bàbá fún ara rẹ̀ rí i. Tí wọ́n ṣe ń fapá gbá tábìlì gbàgbàgbà àwọn senator ẹ̀yin sì lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ bá wọn senator àtìláàwí ọ̀dájú ẹlẹ́wọ̀n tí ń bẹ̀ yìí ẹ̀yin lẹ kọ́kọ́ bá ọ̀pọ̀ nù wọn ṣiṣẹ́ tẹ̀ ń bìdì fún tọ́ta. Ńgbà náà kẹ́ ẹ̀ sáré ṣe kọ́ńfà àbùkù ó parí ẹ̀ ká máa develop space kójú ó lè kára ẹ̀ẹ́sẹ̀ yẹn ń gbà yẹn. Ìyẹn tí mo fi ń bá ẹ̀gbọ́n mi ojú tó yọ tí ò fọ́ sọ̀rọ̀ nu. Nígbà téèyàn bá ń bẹ yàrá agbára kò ní ró rírò yóò máa gun plane kiri yóò máa gun yàtì yóò máa gun Cadillac yóò máa gun mọ́tò àárọ̀ akọ́tàmì yóò máa ṣàpá bí òkè ṣàtàn bí àyà. Ìgbà tó bá yá tán sìn ẹ wò ó Babangida ti yarọ sílé. Bàbá wa bàbá ó sojàre ní fapá gbá tábìlì bàbá ó sojà tiẹ̀ sọ democracy tá à ń lò kì í ṣe fún Áfíríkà lẹ́yìn ìgbà tó kù. It is too late to cry when the head is off, Baba. Of the people that are in government, with all due respect, most of them should be behind the bar. And that is the truth. Most of them should be behind the bar.
ńgbà tẹ́ ẹ wà ń bẹ̀ bàbá ṣé kò yẹ kẹ́ ẹ ti set ẹ̀ EFCC tẹ́ ẹ gbé ńgbà náà ebí àmọ́ tẹ́ ẹ fi ń ṣe kí most of them ti bá most of them ti bá oh it is too late to cry when the head is off mo mọ̀ pé inú ń bí bàbá pé ó yẹ kí n ti parí kíní kí n ṣàtúnṣe ẹ̀ tán ẹ gbìyànjú mi ì lẹ́ẹ̀ gbìyànjú ṣùgbọ́n bàbá ẹ̀ parí iṣẹ́ ọ̀hún irú yìí ló yẹ ká ẹ jáde pé ẹ jẹ́ kó ń kálukú padà sí ríjíọ̀nà ẹ jẹ́ kó bẹ́ẹ̀ mo mọ̀ pé gbogbo ibi lẹ ní nǹkan sí ìyẹn ò pé kí ìtẹ̀yàn ní sí Ìgbò kó bàjẹ́ ìtẹ̀yàn ní sí ilẹ̀ Yorùbá kó lọ ìtẹ̀yàn ní sókè Ọya ìyẹn ò pé kó lọ èbí mo ní nǹkan sílẹ̀ Amẹ́ríkà oníkálukú á tẹ̀lé òfin ni bàbá Ìyábọ̀ aṣọ ọmọ yìí ò tí ì rìn wòwò wọjà ẹ̀yin náà ẹgbẹ́ èyí tẹ́ ẹ̀ fapá jánu kò lọ́rọ̀ nǹkan ti bàjẹ́ kọjá àyè bàbá ṣẹ̀wá ń gbá tábìlì. Now, if these are the people that are ruling us, then what do you expect? It doesn't matter whether you make whatever you make it will not. So the point is that the character of the people that are coming to government, their attributes, the sort of people, who are they? Look, in my own part of the world, even when you want to give a daughter for marriage, you say, hey, look at the background. What is the pedigree? And that is one thing we really need to think about. How do we select leaders? What should be the character of the leaders we select? What should be their track record? What should be, where should we find them? Are they role models? Look at, in your own case, with all due respect, you are not supposed to fix your salary or your allowances. It's supposed to be done by the revenue mobilization and what? Okay. But you decide what you pay yourself, the allowances that you give yourself, newspaper allowances, pant allowances, sheeting allowances. You give yourself all sorts of things, with all due respect. And you know it's not right. It is not right. It is not right for me to be the one to determine what I pay myself. It's immoral. And then you are doing it. The Senate is doing it. And you beat your chest. And in some cases, even the executive give you what you are not entitled to. You all got 200 million naira. When we were talking about the suffering of the people who put you there, on top of the obscene salary and allowances you give yourself, you got 200 million naira. It's not right. It's not fair. The question is that, why now? Baba, it is too late to cry when the head is off. I expected you, Baba, to come up with the notable people in Nigeria. You can do that because Baba alone ní gbogbo àgbáyé báyìí. Ó lóhùn. Gbẹ́lẹ̀ tá à ń fọwọ́ gbá tábìlì ṣe gẹ́gẹ́rẹ́ kò lè ká. Because àwọn kúrùkù tó kóra wọn jọ síbẹ̀ wọ́n ti network ara wọn bíi cancer, wọ́n ti di cancer sí ìlú àwọn òkú yìí. Wọ́n ti di jẹjẹrẹ.
ẹ wo títàn pa ní ilẹ̀ Rivers State lọ́wọ́lọ́wọ́ àti àwọn judiciary o àtọlọ́pàá o àti gbogbo kò tiẹ̀ sẹ́ni tó respect ìdájọ́ kankan mọ́. And if care is not taken in tó máa mú àwọn soldier boys wá òun ni wọ́n ń ti ẹ̀gbọ́n mi Ojú tó yọ tí ò fọ́ yìí òun náà ń tì í ṣe. Wọ́n dẹ̀ fẹ́ tì í ṣìṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ àbáwọn òkè ọ̀yà kọ́ àtàwọn òyìnbó ẹ̀ rí wọ́n máa pe àwọn soldier boys wá ayé yín á wá ta ẹ wá gbé wọ́n wá sọ yín sẹ́wọ̀n gbogbo yín wọ́n wá kó yín sẹ́wọ̀n ayé yín wá bàjẹ́ síbẹ̀ ẹ wá fọjọ́ alẹ́ yín ẹ fi sùn péré jẹ. It's not good for this country. So this is the thing we have to do. How do we ask people to suffer? And those people who are suffering, please bear with us when you are not showing any sacrifice. And I'm not showing any sacrifice. You are what you are. I am what I am because I'm a Nigerian. Those people out there are Nigerians. They are entitled. Go clamp the 33K. Ẹ̀gbọ́n Ojú tó yọ tí ò fọ́ ẹ wà ní United Kingdom. Ọkùnrin kan leléyìí ó ní tẹ́ ẹ̀ bá kúrò ní ipò ìjọba ó lóun mọ̀ ó ti gun 33 kV tí wọ́n ń pè ní power line ó gùn lọ. Ó ní ibẹ̀ òun á kú kíná chọ́ọ̀kì ń pa wọ́n torí ẹ̀ paná ó ní òun á kú síbẹ̀. Ó ní àfi kí Tinubu bá kúrò. Oríṣiríṣi agitation àwọn èèyàn já sínú omi àwọn èèyàn ṣe bàbá ẹbọra wo ń fọwọ́ gbá tábìlì gbogbo eléyìí ò lè ràn án. If care is not taken, I repeat. Ṣé rí tí àwọn boys tí ẹ kó ìbọn lé lọ́wọ́ yẹn army ò ṣe é trust o kẹ má sọ pé ẹnìkan pera ẹ̀ ní látàṣègbè ẹnìkan ní ohun kìíní kan wọn they loyal to themselves. They are not loyal to anybody with mufti. Ìyẹn dẹ̀ ti wà látayébáyé ṣùgbọ́n àwa ò fẹ́ ológun torí ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò gbúdọ̀ bí ọba kòso. Mo kí yín bàbá mi àrólé ẹ̀ tí sùn ni bàbá lọ́dọ̀ bàbá àrólé báyìí Ọlọ́run ṣàánú ó lè jẹ́ 2 o'clock ni bàbá ẹ̀ wà ń bẹ̀ ẹni tí ń ṣiṣẹ́ ó ti rẹ̀. Ó lè gun power line ni ó lóun fẹ́ kú sẹ̀ ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ rí dáadáa ó lóun fẹ́ kú kí Tinubu kú òun bẹ̀. Severe high tension in Mayobelwa local government saying that he will not come down until Tinubu comes down from the presidency. We don't know. Today is market day in Mayobelwa and the market is already relocating to this very place. Everyone just wants to see what is happening. You can see with your own eyes, things are happening in the world. You can see. Oh. Okay, bàbá àrólé láyọ̀ lẹ máa dé o wọn làwọn wà ní United Kingdom. Ẹ bá wa mú irun orí woman tó ba ayé jẹ́ bọ̀run sì jẹ́ ní ẹ bá ń lọ sí sàárè ẹ̀ kẹ́ bá mi yọ irun orí ẹ̀ wá mo fẹ́ fi ṣoògùn fún ìlú àwọn òkú ẹ bá mi wá wá o. Ọkùnrin yìí tó fẹ́ bẹ́lẹ̀ yìí bóyá tá a bá lo irun ẹ̀ fún bóyá kò ní kú. Only 13,000 police officers are engaged in fighting banditry and terrorist activities. 13,000. But go to the first CID, go and check. You can even use FOI to check this. 130,000 are following big men up and down. We have been able to harness shooting for Bara. Yes. I think I've given. Now, last but not the least, ṣe rí fọ́nrán yìí gọ́vùnà Rivers State ni
ẹ̀gbọ́n ojú tó yọ bọ́ tí ò fọ́ gọ́vnà Rivers State lélẹ̀. ṣe rí ní tí ẹ̀ ń ṣe yìí tẹ́ ń ṣe táwọn tẹ́ kó yíra tẹ́ ń tí Wike fẹ́ máa tì yín ṣe tẹ́ ń ṣe tẹ́ torí second time tán gbàlújẹ́ máa yín lórí orúkọ burúkú náà sọ yín yìí o orúkọ tí ò dáa dà lóru ṣe gbogbo ẹ̀ yín tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ní wípé kí gbogbo wàhálà yìí ṣẹlẹ̀ ṣe rí nǹkan kékeré ló dẹ̀ máa trigger revolution àwọn army boys wọn á dẹ̀ wọlé wá ẹ̀gbọ́n ẹ ṣọ́ra yín àwọn tẹ́ ẹ kó yíra ká yìí wọn ò mọ̀ dáa. Lastly jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá ibi tí màá parí ẹ̀ sí leléyìí ẹni agbójú okùnlé tí ò jẹ́ ní agba àwọn bàbá wòlíì àwa kí n má sọ pé àwọn àwa ìránṣẹ́ Ọlọ́run àwọn ìránṣẹ́ Ọlọ́run èyí tá a wá sọ ìlú àwọn òkú àti wá sọ di ìlú àwọn òkú gedegbe. Bàbá mi lára àwọn tí ìwàásù tẹ wà láwa wọ̀nyí fi yí padà tá a gba Jésù lólúwa. Ìgbà tí mo gbọ́ ńgbà náà lọ́hùn tí bàbá mi yìí sọ pé go and tell your church member whoever that does not pay their tithe they are not going to heaven. Period. Bóyá sọ ńgbà náà nìyẹn. Pé wọn kò sí ẹni tí ò bá ti sàdá mẹ́wàá kò lè lọ sí ìjọba Ọlọ́run. Mo wá inú Bíbélì títí tí mi ò mọ ibi tí bàbá ẹ̀ ti rí. Mo tiẹ̀ rí fọ́nrán kan tí ọba Solomon ṣe jáde question tó béèrè àwọn ní bàbá ó lẹ́ ṣe. Ó ní ṣùgbọ́n níbo lẹ ti rí yẹn kà ń gbà yẹn. Ṣé Báíbù yẹn ti yàtọ̀ ń sìn ni? Kì í sì ṣe pé bàbá ṣe lọ sí Kíni. Bàbá mọ̀wé dáadáa. Ṣé rí manipulation mindset tí ẹ wá tí àwọn pastor wa ń lò ẹ wo bàbá wa náà Oyèdépò mo bẹ̀ gbogbo yín àtọbásanjọ́ o àtàwọn kọ̀ọ̀kan tó kù tẹ́ ẹ̀ sí nínú APC yìí mo mọ̀ pé àwọn irú bàbá wa Adébóyè ògbólógbò APC náà lò àbí kí n sọ pé ògbólógbò federal government whatever tó bá tiẹ̀ jẹ́ ṣùgbọ́n kàn rò wípé ilẹ̀ ti ń ṣú ọjọ́ ti ń lọ. Àwọn ọmọ kéékèèké tán wà lábẹ́ bíríìjì yẹn bàbá tẹ́ ẹ bá ti ṣètò tán tẹ́ ẹ bá ti ṣèsì tán àwọn ló máa ń já báàgì ọmọ ìjọ rìdíìmù gbà. Ṣé rí ọmọ tó bá já báàgì gbà lónìí tó bá rí nǹkan jẹ ńbẹ̀ tó bá dọ̀la á ní courage àbí eléyìí tán bá mú lónìí tán bá tì mọ́lé tó bá ṣọdún mẹ́ta tó bá ṣọdún mẹ́rin tó bá jáde ẹ̀kọ́ tó bá kọ́ ńbẹ̀ ìbọn ló máa lọ gbé o. Bàbá ẹ má wò wípé gbogbo à ń preach à ń ṣe kinní kan à ń sọ gbogbo àwọn industry tó kú à ń sọ di church gbogbo ẹ̀ di franchise ká tó rìn ìṣẹ́jú mẹ́ta ti rí church ẹ má rò wípé tó ẹ bá lọ tán sà nǹkan máa bàjẹ́ o. Bàbá nǹkan á bàjẹ́. Bàbá wa Oyèdépò happy birthday ẹ ṣe gba ọdún ẹ ṣàjọdún tó pọ̀ láyé. Ẹ lọ pé ẹ̀gbọ́n mi ojú tó yọ bọ́ tí ò fọ́ ẹ pé gbogbo ẹ̀yin bàbá ńlá nínú iṣẹ́ Olúwa Kúmúyì ni o Oyèdépò ni o bàbá wa Redeem ni o MFM ni o ẹ̀yin sẹ̀lẹ̀ ẹ̀yin CAC ẹ̀yin olórí wọn ẹ lọ pé in tí èmi rí gẹ́gẹ́ bí wòlíì kò dáa o. Kò dáa o. Kò dáa. Ẹ̀yin gan mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé owó ò wọlé sí chọ́ọ̀chì mọ́. Bí tá a ti ń pe 1 billion bàbá ẹ̀yin náà pé 1 billion ṣé tó pé 1 billion gan mọ́ báyìí a mọ̀ pé ọgbọ́n tẹ̀ ń ta sí ti yín ni pé ká máa gba contract kẹ́ máa ṣe gbogbo ẹ̀. Bàbá ti yẹ́nu padà wá kí yín ẹ ṣe ẹ ti sọ pé mistake lẹ ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ tún wá sọ lẹ́yìn ẹ̀ pé èèyàn gan lè ṣe ìdámẹ́wàá ẹ̀ tó kéré jù ni gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kò yẹ kẹ́ ẹ sọ yẹn mọ́ bàbá àwọn manipulating system kìíní kan ayé ti já nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn kò tí ì sí social media àwọn èèyàn ti lọ wo gbogbo ẹ̀ wọ́n ti lọ wo gbogbo archive yín
wọ́n ń tu tọ̀sán tòru ni láwọn ọmọ burúkú àwọn ọmọ ìṣọ̀ta yìí béèyàn sọ̀sọ́kúsọ báyìí wọ́n ó gbé sórí kiri ni kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ẹ wo bí bàbá wa nǹkan ti dàrú sà eléyìí tẹ wá ẹ jẹ́ ká gbọ́ bàbá ti bẹ o ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. That's not in the Bible. All of that is there. So everybody just relax. Nothing is happening. Nothing. No. We are ready. If we know that this is going to be the last fight, and we will take it to the end. Thank you. Thank you, sir. To be apologizing for making a mistake, for saying that if you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible. What the Bible says is, ye have peace with all men, and holiness, without which no man shall see God. Now, let me tell you. So bàbá ẹ mọ̀ pé ibi wà nínú bíbélì pé ọ̀nà kan ṣoṣo téèyàn lè fi kíní ọ̀rọ̀ ìjọba ọlọ́run yìí gan ó yẹ ká question ẹ̀ sà bàbá ńgbà táwọn èèyàn sọ pé alábùkún fún ni àwọn òtòṣì ní ayé yìí torí pé tiwọn ní ìjọba ọlọ́run bàbá kí ló dé tẹ̀yin ń lo jẹ́ẹ̀tì ẹ̀yin ẹ̀rí bẹ̀ yẹn kà ní nígbà tẹ́ sọ pé tán bá ṣàdá mẹ́wàá yìí ibi tẹ́ ṣẹ̀ṣẹ̀ kóòtì kò sí níbẹ̀ nígbà yẹn àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sínú bíbélì tẹ́ ṣẹ̀ wá rí kà ní. The simple thing is that irú ebè dàmínà irú ọmọ Daddy Freeze irú àwa yìí tá à ń sọ pé ẹ wo irú ọkùnrin tó wà ní Amẹ́ríkà ń bí báyìí Benny Hinn ó ní gospel is not a for sale ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ which means ẹ̀yin àti Benny Hinn Benny Hinn ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tipẹ́ ẹ̀yin ṣẹ̀ wá sọ pé bọ̀ n tẹ́ ẹ sọ ń bì ẹ tún wá manipulate ẹ ní mathematics nìyí mathematician ẹ ní kinní kan ẹ tún gbọ́ nǹkan tí bàbá sọ lẹ́yìn ẹ̀ náà àwọn nǹkan wọ̀nyí ìlú ti bàjẹ́ gbogbo àwọn pásítọ̀ tó wá jáde lẹ́yìn yín wọ́n ti nǹkan ti dàrú sá o táwọn ọmọ yín bá ń sọ pé gospel is jẹ́ kinní kan gospel ó ti di gbáàánú lẹ o ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ o. Listen to me. You know, it is possible to be right and wrong at the same time. I prove it to you. I mean, I'm a scientist, so I know that. For years, we taught that light travels in straight lines. Now, is that correct? At least those of you who know a little bit of physics will say, sure, but light doesn't bend at corners, it goes straight. But later on, we discover it's not just not straight as a rod. Light travels in waves, going in one direction, but in waves. It is wrong to limit you to 10%. At a time when some of you should be 20%, 30%, 40%, 10% should be for beginners. Giving should be violently. Ṣé ẹ gbọ́ ohun tí bàbá wí o? Ẹ jọ̀ọ́ bá ti sọ pé ìdá mẹ́wàá tẹ̀ ń san yẹn kékeré ni o kékeré ẹ bá fẹ́ san ìdá mẹ́wàá ẹ jẹ́ kó jẹ́ 20%, 30%, 40% ipe scientifically iná ò kí ń lọ ṣàrà ó lè fọ́n ká so ẹ jẹ́ kí
ìdá mẹ́wàá yín fọ́n ká kó pọ̀ ṣé mọ̀ kó ki lẹ́yìn ìgbà tí bàbá sọ pé òun ò sọ pé kí ẹ̀ ní wọ̀ ìjọba Ọlọ́run. Ẹ̀gbọ́n Bọ́lá Ahmed Tinubu ẹ̀ ní kú ẹ̀ ní rùn agbára Ọlọ́run. Ntọ́lọ́run rán yín wá ṣe ní ipò tẹ́ wà yẹn kì í ṣe kẹ́ ẹ máa gun yátì kiri o. Nǹkan ẹyọ kan tó rán yín wá ṣe níbẹ̀ yẹn Hope 93 yẹn tán pa MKO Abíọ́lá sí. Tẹ́ ẹ̀ bá rí ògo Yorùbá gbà padà tẹ́ bá kúrò ńbẹ̀. Ẹ má dẹ̀ ever rò wípé ẹnìkan pera ẹ̀ ní kinní kan minister of FCT, ẹnìkan sọ pé ìbò kan, ẹnìkan sọ pé wàsá kan pé wọ́n á dìbò fún yín. Ẹ̀ ń sẹ́ẹ̀tì àwọn èèyàn kiri. Ẹ wo bí gbogbo ẹnu mo fi sọ. Ìrìn ká relé o ká wá jọba, ìrìn yẹyẹ o, ìrìn yẹyẹ o. Ìkòtò náà wàálẹ̀ fún yín sà. Mi ì ríran o, mi ò kọlu igi. Ìkòtò ńlá náà wàálẹ̀ fún yín. Ọ̀nà àbáyọ tí mo rí ni wípé agbára ń bẹ nínú constitution 1999 tẹ́ ẹ fi lè sọ pé ẹ wo bí ẹ sign executive order sí ẹni tí ó pera ẹ̀ ní senate governor àbí senate I don't know what is senate tẹ́ ẹ̀ ń fòyè dá lọ́lá ẹni kó lọ kán lọ ṣe ọ̀rọ̀ western region kíní kan northern region kán ṣe kóníkálùkù dẹ̀ develop space ẹ̀. A rí ìlú tó wà náwọn European continent yẹn tó ń tì yín gbọ̀ngbọ̀n yìí tẹ́ ẹ ti lọ ń gba abẹ́rẹ́ yìí tó Nàìjíríà ojú ìtì ni ẹ̀gbọ́n kẹ́ ẹ lọ máa lọ vacation nílùú onílùú ojú ìtì tí ò dáa nǹkan tí ò dáa ni kì í sì ṣe pé vacation lẹ lọ ó rẹ̀ yín Nàìjíríà ya wèrè gan ìlú àwọn òkú ni Nàìjíríà ò easy láti rule ẹ má jẹ́ kán pa yín dànù ẹ̀gbọ́n. Gbogbo àwọn minister kinní kan minister for kinní kan minister for ṣòkòtò minister for pátá minister for ẹ̀wù minister for ìpakò minister for ìpangolo is nothing. Wọ́n ní ṣe nǹkan kan because wọ́n ti mọ̀ pé tẹ́ bá oníkálùkù wá ń kó tiẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀yin dẹ̀ mọ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n nǹkan tí bàbá àrólé sọ ìran Tinubu will suffer if Tinubu refuse to do it anytime. Kì í ṣọ̀rọ̀ pé kò sẹ́ni tó sọ pé kí ojú tó yọ bọ́ ẹ̀gbọ́n wa dáadáa kò sẹ́ni tó kọ́ pé kó fèèlì èmi gan tí ẹ gbàdúrà kó fèèlì torí tó bá fèèlì ìran Yorùbá ló fèèlì yẹn kò wù mí ṣùgbọ́n ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Yorùbá gómìnà Yorùbá ẹ̀yin tẹ́ ẹ ti ń èèmù pé ẹ fẹ́ di sínétọ̀ ẹ̀yin tẹ́ ẹ ti ń èèmù pé ó wù yín ká ẹ jẹ gómìnà ẹ̀yin gbogbo ìwọ̀n yìí ẹ máa débẹ̀ kò sẹ́ni tó sọ pé kẹ́ ẹ má ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn boys yìí padà wá nǹkan ti dàrú o àwọn ará òkè ọya o wọ́n dẹ̀ ń ṣe tiwọn àwọn òun pariwo síta mú iṣẹ́ ń lọ burúkú o ẹ̀gbọ́n ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ o èyí tí ò gbọ́ bàbá mi àrólé láyọ̀ àti àlàáfíà lẹ́mọ̀dé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi lónìí ó dèwọ̀ ikú àti àrùn kò ní darapọ̀ mẹ́nìkọ̀ọ̀kan wa kinní kan ń bẹ tọ́lọ́run ti fún mi ṣe líǹkì ẹ̀ wà ní ó ti lé lógún ọdún báyìí
mo fẹ́ kó ní ìwé tètè ní sọ́wọ́ nítorí àwọn ìran àtàwọn ọmọ ẹ nítorí pé nǹkan ti wá kì í jọ wá lójú ṣùgbọ́n ilé ìtọ́lọ́run fún mi ṣe yìí solution àti kí ni mo lè ṣe tó lè di wòlíì ara ẹ̀ tó ní bọ́ wá sẹ́ni tó sọ pé kó o sàn dá mẹ́wàá 20,000 50,000 1,000,000 yìí kí wọ́n náà kó o di wòlíì fún ara ẹ̀ lọ ní sọ́wọ́ ó ṣe pàtàkì ojú kì í ti nalẹ́ ojú ò ní ti èmi ń tèmi ojú ò dẹ̀ ní ti gbogbo ẹni tó ti pín ètò yìí ìwọ tó ti pín ayé ò ní pín ẹ lọ́mọ jẹ ayé ò ní pín ọ láya jẹ o ẹ ṣé. Dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution. ìbáṣá ẹ wá gbọ́ o gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ọwọ́ yín ò ní pẹ́ wàkọ̀ tọmọtọmọ bẹ́ẹ̀ bá nígbà képe nílé yóò bẹ̀rẹ̀ sí ní kojú ìjà sí yín ni o bó kò ní kàn látẹ́ ó wọlé sùn àṣírí yín ò ní bò tọmọtọmọ ewé ọ̀rọ̀ kó máa rọ́bi lé gbogbo yín lórí obì kó máa bì yín sí kòtò ata ló ní kẹ́ máa tara kó sínú kó sí ẹ̀pà ló ní kẹ́ paradà sí sàárè ẹ̀yin ti jáwé ọlọ́yin ayé dandan ní kẹ́ fojú kewé ọlọ́yin ọ̀run o àìlòsọ yìí mà fi mí sí nǹkan o ọ̀ràn ńláńlá ní bági apá ọ̀ràn jọ̀wọ̀rọ̀ kì í tán lọ́rùn gẹ̀dẹ̀ ọ̀ràn jáganjàgan kì í tán lọ́rùn ìbẹ́pẹ gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ọ̀ràn yóò máa ṣe fàájì nínú ilé yín ni o ojoojúmọ́ ni màlúù rógun alápàtà ojoojúmọ́ ni pákó alápàtà ń gbọgbẹ́ ọ̀rọ̀ bí apó bí ọfà bí ìbọn kó máa bá gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún sẹ̀ ewé ẹ̀wọ̀n ló ní kí gbogbo wọn máa rógun ẹ̀wọ̀n ojoojúmọ́ ni wọ́n ń pẹ́ lálákàrà lórí ojoojúmọ́ ni màlúù fi gbé bọnu lágbo wọn igbe oró òní tán nílé gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí láéláé Yorùbá mà káre pẹ̀lú àkíyèsí o wọ́n ní ọwọ́ alúgúdúgúdú kì í torí ẹsẹ̀ alùyáàlù kì í tólẹ̀ èjìká oníbàtà kì í nísinmi gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ẹ̀ ò ní nísinmi ajere òbómi ṣòwò kó jèrè rí bó bá dáa fún yín ní òní àtúbọ̀tán yín ò ní dáa o bí àkàrà ti wù kó dò tó kì í gbayì nírọ̀lẹ́ ọjọ́ iléyà gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí ẹ ó doni yẹ̀yẹ́ nígbẹ̀yìn ayé yín ni o ọ̀pẹ tó bá ti sọ̀rọ̀ ẹ̀gà irú wọn ìraṣọ dàbora o gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá ẹ ò ní lábọ̀ iwájú ewúrẹ́ ni wọ́n fi fọmọ rẹ̀ gúnṣẹ̀ iwájú àgùntàn ni wọ́n fi fọmọ rẹ̀ jóògùn àní lójú àwọn ẹni bí wọ̀nyí kí gbogbo ohun tí wọ́n ní kó polúkúrúmuṣu o kí wọ́n nàgà kọ́wọ́ wọn mọ̀ tókè bí wọ́n bá fẹ́ fi gọ̀gọ̀ fà á kí wọ́n já lulẹ̀ kí wọ́n dèrò nú pósí gbogbo ohun tí wọ́n ti fìrú kójọ kó parí lójú ayé wọn ó dùn mí pé wọ́n ti ní kí n má ṣe pé ṣùgbọ́n èyí tí mo wí yìí àròórọ̀ mọ́ o torí bí eyín iwájú bá gé ẹran títẹ̀yìn á sì gbá ẹ̀yin tó láyé ẹ gbóhùn mi ṣàṣẹ o tó